Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ojúlówó ọmọ Yorùbá tẹ́ ń bá mi ká lórí YouTube channel yìí. Ìgá Fúlàní tẹ́ ń wò lọ́ọ̀kan lẹ́yìn mi. Ẹ rí pé àwọn màálù wọn lẹ̀ ń wò yìí. Nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀ tó yẹ kí gbogbo wa jọ gbọ́. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń wò wá láti káàkiri àgbáńláyé. Mo fẹ́ kẹ́ ẹ ká jọ lọ wo ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Lóòótọ́ mo ti débẹ̀ ní àná. Ẹni tó jẹ́ ìyá àti bàbá wọn ò sí nílé. Ọmọ wọn ni mo bá nílé, mo sì bá ìyàwó rẹ̀. Ọmọ wọn yìí ó sọ àwọn nǹkan kan fún mi tí mo fẹ́ kẹ́yin náà gbọ́, kẹ́ ẹ lè mọ̀ pé mẹ́wàá ń ṣẹlẹ̀ láwùjọ àwọn Fúlàní. Kí ni ìyàtọ̀ tó wà láàrin ẹ̀yin Fúlàní àti Bòró gan? Lọ́kọ̀ bá ń ṣàlàyé. Gbogbo àgbáyé ní wò ó. Lọ́kọ̀ bá ń ṣàlàyé. Ìyàtọ̀ wà ńbẹ̀ o. Kí ni ìyàtọ̀ tó wà ńbẹ̀? Ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni pé àwa Fúlàní àwa nílé. Ẹ̀yin nílé Bẹ́ẹ̀ni. tẹ́ ń gbé. Bẹ́ẹ̀ni. Tí èsè ilé kókó tẹ́ kọ́lé gidi. Tí èsè ilé kókó. Ìwọ bó ṣe wà ní ìsìn ilé gidi ló ń gbé tó nílé gíláàsì. Bẹ́ẹ̀ni. Tí èsè pé a sá lọ ibì kankan, àwa ò sá lọ ibì kankan. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ojúlówó ọmọ Yorùbá káàbọ̀ sí orí ètò yìí. Ohun tó ṣẹlẹ̀ ni pé àwọn kan lórí ọ̀rọ̀ tí mò ń bá lọ nípa ọ̀rọ̀ Fúlàní àti Bòró. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní Fúlàní wọ́n máa ń pààyàn, wọ́n máa ń jìyàn gbé, wọ́n máa ń ṣe gbogbo ẹ̀, oríṣiríṣi ọ̀rọ̀ láti gbọ́. Torí ìdí èyí mo wá wò sùnsùn, mo wá Fúlàní kan lọ láti lè ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí nǹkan tí ń ṣẹlẹ̀. Lákọ̀ọ́kọ́ mi ò ní fẹ́ kí ó dárúkọ rẹ̀ torí pé àwọn ọ̀rọ̀ tí ó sọ lórí ọ̀rọ̀ Bòró àbí nǹkan mi, èèyàn náà ni ìkà, èèyàn ni ọ̀dàlẹ̀, èèyàn lèké. Tó bá kọjú ìta ní ìsìn tẹ́ rójú ẹ̀, kódà lè rí nínú Yorùbá àbẹ̀yà míì gan tí wọ́n bá ti wò tó sọ pé àmọ́dámọ́ mọ ibi tí ń gbé, tí wọ́n kàn tọ́ka sáwọn Bòró torí ní tí wọ́n jẹ tí wọ́n kàn tọ́ka rẹ̀. Báyìí ní ìsìn torí ẹ̀ mo fi ní kó kọ̀yìn, kó fara soko torí pé ewu ń bẹ lóko ló ń gẹ́ fúnra rẹ̀ gan ewu ni. Báyìí ìfọ̀rọ̀wánilẹ́nuwò yóò mọ wáyé láàrin mi àti ẹ máa bá wa ká lọ. Ọ̀rẹ́ mi tí mo fẹ́ kó bá ń ṣàlàyé lákọ̀ọ́kọ́ ni pé kí ni ìyàtọ̀ tó wà láàrin ẹ̀yin Fúlàní àti Bòró gan? Lọ́kọ̀ bá ń ṣàlàyé. Gbogbo àgbáyé ní wò ó. Lọ́kọ̀ bá ń ṣàlàyé. Ìyàtọ̀ wà ńbẹ̀ o. Kí ni ìyàtọ̀ tó wà ńbẹ̀? Ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni pé àwa Fúlàní àwa nílé. Ẹ̀yin nílé. Bẹ́ẹ̀ni. Tẹ́ ń gbé. Bẹ́ẹ̀ni. Tí èsè ilé kókó tẹ́ kọ́lé gidi. Tí èsè ilé kókó. Ìwọ bó ṣe wà ní ìsìn ilé gidi ló ń gbé tó nílé gíláàsì. Bẹ́ẹ̀ni. Tí èsè pé a sá lọ ibì kankan, àwa ò sá lọ ibì kankan. Ohun tó ń sọ ni pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ ní ìsìn bóyá ẹran yín jẹ oko àwọn èèyàn àbí bóyá nǹkan kan ṣẹlẹ̀ láàrin èèyàn àti bí Yorùbá àbí nǹkan kan, kò síbi tẹ́ ẹ fẹ́ sá lọ. Bẹ́ẹ̀ni. Torí ẹ ti ní dúkìá níbí. Ibi táwa wà ń bí gan, àwọn tá a jọ wà ládùúgbò gan wọ́n mọ̀ pé àwọn yìí ṣe bá. Àwọn tí ẹjọ́ ń gbé àdúgbò tí wọ́n mọ̀ tẹ́jọ wà ládùúgbò mọ̀ pé ẹ lè sá lọ. Bẹ́ẹ̀ni. Tí ẹran yín bá jẹ kó bó lẹ ṣe máa ṣe. Àmọ́ ń jọ ń ṣètò ara wọn ni iye tí wọ́n bá gba nǹkan ni. Tó bá yẹ pé tẹ́ran yín bá jẹ kó wọn ẹ jọ sọ nítùbínùbí láàrin ara yín. Iye tí wọ́n bá gbà ẹ fún wọn. Ǹtọ́ bá sọ pé òun ò gbó náà tẹ́jọ yanjú ẹ̀ láàrin ara yín. Kì í wá ṣe kí bóyá tẹ́ bá ti wá fẹ́ràn jẹ kó wọn tán ẹ wà sọ dìjà pé ẹ̀yin gbà kíní kan ẹjọ yàdá síra yín. Láíláí. Irú rẹ̀ ṣẹlẹ̀. Láíláí. Bó tiẹ̀ tó wá gbọ́n. pé àwa náà à ń dáko. Ẹ̀yin náà ń dáko. Àwa náà sì ń jẹun. Ẹ̀yin náà sì ń jẹun. Bó lára ṣe wá ba òkú olóko jẹ́. Ẹ̀ẹ̀kejì ni pé wọ́n sọ kankan wọ́n ní ìyàtọ̀ tó wà láàrin ẹ̀yin àti Bòró, wọ́n lẹ́yìn máa lọ iléèwé pé ẹ̀yin máa lọ sùkúù. Kódà láàárọ̀ gan mo tún ti gbá àwọn àbúrò mi lọ sùkúù. O ti gbá àwọn àbúrò ẹ lọ sùkúù láàárọ̀ yìí. Ṣé ń gbọ́ ẹ̀yin èèyàn? Fúlàní ni o. Ó ní àwọn ń gbé ilé gidi, ilé búlọ́ọ̀kù gidi, ilé táwọn ń gbé, ilé oníbíríkì táwọn ń gbé làwọn náà ń gbé. Ẹ̀ẹ̀kejì ni pé ó tún jẹ́ pé òun ti gbé àwọn àbúrò òun lọ iléèwé láàárọ̀ yìí. Ṣé iléèwé ìjọba ni àbí iléèwé aládàáni tẹ́ ń sanwó? No, aládàáni ni. Iléèwé aládàáni ìyẹn ní private school làwọn àbúrò ẹ̀ tó ń lọ. Fúlàní ni o, kì í ṣe Yorùbá o. Ibi mo ń lọ gan mọ́ ẹ farabalẹ̀ o. Ibi mo ń lọ gan rè o. Ọ̀rẹ́ mi dákun mo fẹ́ kó bá ń sọ nǹkan. Ǹjẹ́ ní Bòró náà máa lọ iléèwé bí? Mi ò tí ì gbọ́ láti ìgbà tí mo gbọ́njú. Ó gbọ́ pé Bòró lọ iléèwé rí? Mi ò tí ì gbọ́ o. Ṣé Bòró nílé? Bòró ò nílé o. Wọn ò nílé. Ilé wọn ò ju ká gbé bí lónìí.
kán gbé bí lónìí kán gbé bí lọ́la. nílé bòròró Bẹ́ẹ̀ ni. ìyẹn ni pé tí bòròró bá jẹ ko èèyàn ní ìsìn kò sí bí ẹ wá sí. Kò sí o téèyàn bá ti mú bẹ́ẹ̀ ó mú bẹ́ẹ̀ ni tó bá ti sá lọ ó sá lọ. tẹ bá fagídí mọ́ gan wọ́n ní ọmọ kọjú ìjà sí yẹn. Àwọn eléyìí wọ́n burú o. bòròró burú. Àwọn burú o. kí á mọ́ dá wọn pọ̀ tí wọ́n mọ́ tẹ́kí bòròró bá ba nǹkan jẹ́ níbì kan ẹ̀yin Fúlàní wọ́n mọ̀ dáko. Ẹ mọ̀ pé àwa wọ́n ti mọ̀ ibi táwa wà. wọ́n mọ̀ ibi tẹ́yìn wà. bòròró sì ni wọn ò ní mọ̀ ibi táwọn ó sì wà nǹkan tó máa ń fa nù. àbí mo mọ́ ṣàkíyèsí kankan o tí ọba bí alẹ́ mọ́júmọ́ mọ́ ra nǹkan tí wọ́n máa kọ ẹran kọjá láàrin ìgboro lóru. àwọn bòròró náà nù. àwọn bòròró ni wọ́n máa kọ àwọn èdè olójú kan. ni wọ́n máa kọ ẹran wọ́n bá ti dá wàhálà lẹ́ńbì kan. wọ́n kò lọ sí ibòmí tí wọ́n bá ti dá wàhálà lẹ́ńbẹ̀ wọ́n tún ṣe kíni. wọ́n tún lọ bí wọ́n ṣe máa ṣe nù. ọgbọ́n wo la fẹ́ dá sọ̀rọ̀ wọn torí pé ní ìsìn báyìí ní ìsìn ojú táyàn fi ń wò wọn ni pé ẹ̀yin Fúlàní ni wọ́n fọkàn sí pé ẹ̀ ṣiṣẹ́ yìí. mo tún wá gbọ́n kankan o ní tí mo gbọ́ ni pé wọ́n ní bí ọdún mélòó kan sẹ́yìn tí ò ti pẹ́ rárá wọ́n ní wọ́n jí Fúlàní kan gbé lọ́nà Ọ̀yọ́ ṣé bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ ni wọ́n jí gbé. èmi náà gbọ́ Ọlọ́run gan ló yọ wọn bá jí gbé wọn àti jí gbé ò bọ̀ Ọlọ́run ló yọ. wọn ò rí jí gbé ṣùgbọ́n wọ́n fẹ́ gbé. wọ́n fẹ́ gbé. wọ́n ní lọ́nà Òkè Ọ̀ṣun bẹ̀ náà pé wọ́n pa Fúlàní kan náà bẹ̀. bẹ́ẹ̀ ni. ṣé Yorùbá lọ́pọ̀ ni àbí ṣé ìwọ̀n àti Yorùbá jà ní apá ni àbí ta lọ́pàá. bòròró àti Fúlàní náà ni. bòròró àti Fúlàní tó jà. bẹ́ẹ̀ ni. wàhálà máa dé o níta àti gbọ́ngbà yẹn pé Fúlàní ló pa Fúlàní náà ní ìdọ̀jà. ọ̀gá àtọmọṣẹ́ náà jà ń gbà. ọ̀gá àtọmọṣẹ́ ọmọṣẹ́ ni bòròró. ọmọṣẹ́ ni bòròró. ọ̀gá ni Fúlàní. bó ni kí ló lè sọ nípa rẹ̀ fún àwọn èèyàn gan lórí ẹ̀ bó ṣe ṣẹlẹ̀ gan. èmi náà díẹ̀ náà mo gbọ́ wàláhì. bá ń ṣàlàyé díẹ̀ tó gbọ́ ni. torí mo gbọ́ pé wọ́n ní pé ọ̀rọ̀ díẹ̀ náà ló wà láàrin wọn tí òjò kan parí lọ. tí òjò kan parí. wàláhì. ọwá bó ló ṣe àgbé ọ̀gá wa àbí bó sọ wá dọ́gà lọ́nà ni àbí ọkàn. ọ̀gá tiẹ̀ ti rò pé ó ti lọ. ọ̀gá rò pé ó ti lọ ní wọn. torí ọ̀gá ti dá màálù. ọ̀gá dá màálù jáde. ó wá sọ ọ̀gá lágbo lálẹ́. ó wá sọ ọ̀gá ní agbo màálù lálẹ́. ó sì pa ọ̀gá bẹ́ẹ̀. ó gé orí ẹ̀ dànù. ó gé orí ọ̀gá dànù. Ọlọ́run ọba ẹlẹ́dàá elédùà ṣe pé bòrò burú tó bá wọn. ẹ̀yin wọn dájú o. ṣé bẹ́ẹ̀ náà ṣe àwọn àṣẹ ìbẹ̀rù bòrò. a máa ń bẹ̀rù wọn ta ni omi bẹ̀rù kú. ẹ bẹ̀rù bò ṣe ń gbọ́ ọgbẹ̀yìn ara ilé. wọ́n láwọn bẹ̀rù bòrò ẹ̀yin yẹn wa. ní tí mo fẹ́ ká múnú ọ̀rọ̀ ni pé gbogbo èèyàn kọ́ ló dá o a sọ pé gbogbo Fúlàní náà dá o Fúlàní tó burú wa o ṣùgbọ́n tí ọ̀rẹ́ mi yìí tó fẹ́ fàyọ ni pé ọ̀pọ̀lọpọ̀ wàhálà tí ń ṣẹlẹ̀ jù ní ìsìn bòròró ní ń dá wàhálà lẹ̀ jù tó ní agbára gan pé bòròró tẹ bá sì rí nítòótọ́ ẹ má jẹ́ ń tàn yẹn lérí bòròró lẹ́ẹ̀bà tí bòròró bá mú igbó báyìí tí ó gbé gbó lọ́wọ́ àhà tí ó gbé ban lọ́wọ́ tí ó má dà lọ́wọ́ ṣùgbọ́n ta ni ó wá gbéná wojú ẹkùn láì sáwo kò sí o kò sí tó lè kojú bòròró ẹ̀yin náà lè kojú wọn. àwọn ń bẹ̀rù wọn. ẹ bẹ̀rù bòròró ẹ gbọ́ báyìí nìsín nígbà tó bá mú Fúlàní tó lòún bẹ̀rù bòròró ẹ dákun pé bó wà ní ti Yorùbá ẹ̀yin ló ọmọ Yorùbá kí tí mo mú wá rèé o wọn lọ̀rẹ́ mi jẹ́rìí sí ọkọ lọ́wọ́ bá Elédùà kó ṣàánú wa o àti fẹ́ràn mérò ńlẹ̀ Yorùbá o ní tí ń ṣèmí hàn yín ni pé àwọn Fúlàní kan wà ńlẹ̀ Yorùbá tó yẹ pé wọ́n ti pẹ́ ńlẹ̀ Yorùbá irú ẹ̀yin ní ìsìn ẹ̀ ti lò tọdún mélòó ńlẹ̀ Yorùbá àbílẹ̀ Yorùbá gan ni wọ́n bí wọ́n gan sí ni. ibi tí èèyàn fi dáadé wà ní ibi ìná bẹ́ẹ̀ mi sí o. ibi tí wọ́n bí ọ sí gan ni ṣe gbọ́ báyìí ní ìsìn ó nílẹ̀ Yorùbá ni wọ́n bí o sí ni ìyẹn ní jásí bó sì ṣe wà ní ìsìn yóò tọ́ ọmọ ọdún mélòó báyìí ní ìsìn báyìí. bóyá bíi 18. ṣe ń gbọ́ báyìí ní ìsìn ó ti tó wí ọmọ ọdún méjìdínlógún báyìí ibi ìná sì bí sí. àǹtí mi gan ibi ìná bí sí. ẹni tó tún jẹ́ ẹ̀gbọ́n fún un lóbìnrin ibi ìná bí sí ẹni tó jẹ́ ẹ̀gbọ́n fún un lọ́kùnrin ibi ìná bí sí kọ́lọ́run ọba Elédùà kó ṣàánú wa o. ṣé bó ṣe wà yìí Fúlàní ẹ ti fẹ́ Yorùbá àbí Yorùbá náà ti fẹ́ lára yín. dáadáa. ẹ ti fẹ́ Yorùbá. bẹ́ẹ̀ni. ẹ fẹ́ Yorùbá. ó sì gbà ó sì bímọ fún yín. dáadáa. mímọ́ ni fọba Elédùà Yorùbá náà sì fẹ́ nù ó sì fẹ́ àwọn ọmọ yín obìnrin náà. Yorùbá fẹ́ wà dáadáa. Yorùbá fẹ́ ọmọ yín obìnrin tí wọ́n ti ń bímọ fúnra wọn. mo ti ẹ̀ láǹtí gan tí Yorùbá fẹ́ báyìí. o tún ní ẹ̀gbọ́n tí Yorùbá fẹ́ báyìí tí wọ́n sì jọ ń gbàgbọ́n ara tí ìsìnkú bóyá ń parí ìjà lọ́nà ní Fúlàní ni o ṣùgbọ́n ọ wá gbọ́ pé bòròró fẹ́ Yorùbá rí àbí. wọlé o. aṣọ tiẹ̀ ń jẹ́ lọ́ báyàwó bòròró gan pàdé gbéyàwó ṣẹ́bí tiẹ̀ rìn káàkiri tí ń dáràn kí lẹ́bàáyàwó ẹ̀ pàdé ẹ̀yin olólùfẹ́ ọmọ Yorùbá ọ̀rọ̀ tá à ń sọ yìí ó dàbí àwàdà ni kì í ṣàwàdà o ọjọ́ bí eré ni kì í ṣeré
àwọn Fúlàní gan fúnra wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n gbóná wojú àwọn bòròró, wọ́n bẹ̀rù bòròró náà lẹ gbọ́ yìí, wọ́n bẹ̀rù bòròró. À ń bọ̀sibọ̀si Yorùbá, ẹni tọ́kàn wà ń bẹ̀ ní ìsìn ni pé wọ́n láwọn Fúlàní kan náà, wọ́n láwọn náà ti ń ṣọdẹ pẹ̀lú àwọn Yorùbá pé láti kojú àwọn bòròró kí wọ́n bá máa dá wàhálà lẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni? Wọ́n láwọn Fúlàní náà ti ń gbìyànjú pé àwọn ń kún Yorùbá lọ́wọ́ nípa ètò ààbò. Nǹkan tó dáa náà nù. Ṣé bó bá ní ìsìn ó ní bẹ́ẹ̀ ni pé ó dáa báwọn àwọn Fúlàní náà tó ń kún kíni o, wọ́n ń kún Yorùbá lọ́wọ́ láti jọ kíni o, láti jọ kojú wàhálà ó ti jínigbé ò jínigbé. Torí ìdí èyí ẹ̀yin yẹn wa ẹ̀yin olólùfẹ́ Ojúlówó Yorùbá, ẹ tí mo mú wá rèé o, ẹ pàdé mi ní ibùdó kọ́mẹ́ǹtì ká jọ sọ ohun tí bó bá ṣe rí lẹ́mìí wa àti pé kí la rí sí ọ̀rọ̀ yìí. A ó tún máa pàdé, a ní rí jù báyìí lọ. Ó dàbọ̀.